mo wà láyé, mo wà láyé, ọpẹ́ ló yẹ. Ìyìn ilé rẹ o Jésù. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí, fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Yeah, congratulations, we made it, we made it. I'm so excited about this year, and that's why I'm coming live without notice. I just have to celebrate what God has done. Happy New Year, Happy New Year. Congratulations, we made it. There's been so many deaths this year. Last year, I mean. So many deaths last year. And here we are. We made it. Ó tọ́pẹ́ o. Mo wà láyé. Mo wà láyé, ọpẹ́ ló yẹ. Ìyìn ilé rẹ o Jésù, Ọlọ́run tó ṣogun ayé mi dà láìlágbára. Ọpẹ́ yẹ ilé rẹ o Jehovah, ẹni tó ṣogun ayé mi dà láìlágbára. Mo ní káre bà mí, arúgbó ọjọ́ o, èékàrè ò bà mí, ó kú iṣẹ́ o. Mo wà láyé, mo wà láyé, ọpẹ́ ló yẹ. Ìyìn ilé rẹ o Jésù, Ọlọ́run tó ṣogun ayé mi dà láìlágbára. Ọpẹ́ yẹ ilé rẹ o Jehovah, ẹni tó ṣogun ayé mi dà láìlágbára. Mo ní káre bà mí, arúgbó ọjọ́ o, èékàrè ò bà mí, ó kú iṣẹ́ o. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí, fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.